ọ̀pọ̀ yẹn di àwátì wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn 10 nínú ìjàmbá ọkọ̀ ojú omi nípínlẹ̀ Sokoto. Iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà NEMA ti kéde síta pé àwọn ń wá èèyàn tó lé ní 40 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi tó wáyé nípínlẹ̀ Sokoto. NEMA nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ṣàlàyé pé ọkọ̀ ojú omi tó ń gbé èèyàn tó lé ní 50 níye lọ sí ọjà ló kó sínú omi tó yí sínú omi bìrì lọ́jọ́ àìkú ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2025 àti dóòlà ẹ̀mí èèyàn 10 tí a sì ń wá èèyàn tó lé ní 40 níye o. NEMA ló ṣàlàyé bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lágbègbè Gòjìyáwù níjọba ìbílẹ̀ Goronyo nípínlẹ̀ Sokoto tí ọ̀pọ̀ ìdílé ti wà nínú ìbànújẹ́ ọkàn báyìí o. Usman Dangalima ti abúlé Ruwan Goronyo bá aṣojúkọ̀ròyìn Jígí Alọ́rà sọ̀rọ̀ tó sì fìdí ìròyìn náà múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lóòótọ́ o lábúlé kan tí wọ́n pè ní Gíjíọ̀. Yàtọ̀ sí nǹkan tí àwọn ìjọba sọ, Dangalima ní èèyàn 15 pẹ̀lú ọ̀kadà ni wọ́n ń gbìyànjú láti sọdá odò láti lè ní àǹfààní lọ sí ọjà tó wà nílùú Goronyo. Èèyàn 15 ọ̀hún ló ní ìjàmbá ọkọ̀ ojú omi yìí o nígbà tí wọ́n fẹ́ lọ sí ọjà náà. Àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí sì ń gbìyànjú láti ṣàwárí àwọn èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Àti rí òkú èèyàn kan nínú àwọn 15 tí wọ́n lu ọ̀kadà láti fi sọdá. Bẹ́ẹ̀ la sì ti rí ọ̀kadà 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kò lè ṣàlàyé nǹkan pàtó eléyìí tó ṣokùnfà ìjàmbá náà. Èèyàn kan ni a sì rí o, a sì ń wá àwọn yòókù. Nínú ìgbìyànjú wa láti ṣàwárí àwọn èèyàn yìí, Galadima ní àwọn ti kéde o fún àwọn aráàlú láti súnmọ́ wa kí wọ́n sì ràn wá lọ́wọ́. Kódà ní báyìí a ti pe àwọn pẹjapẹja kí wọ́n kán ludò kí wọ́n sì ràn wá lọ́wọ́ láti ṣàwárí àwọn èèyàn tó kù. Ìròyìn yàjọ́ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alọ́rà. Bákan náà ẹ máa bá wa fẹ́ràn ìkànnì yìí o. Ẹ máa bá wa pín ká. Ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwúsí. Imam Abdulwaheed ló ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Jígí Alọ́rà ìkànnì inú mọ́ gbogbo ẹsẹ̀. Ọ̀dùnmọ́wá ìkànnì Jígí Alọ́rà. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọ̀dùnmọ́wá ìkànnì Jígí Alọ́rà. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọ̀dùnmọ́wá ìkànnì Jígí Alọ́rà. Ìkànnì Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Ìkànnì Jígí Alọ́rà 24 bàbá gbogbo.